هذا أوى بشر أن تهكا لا مثلك خلقا زيد فدار تبكى من زمان لزمان ما تزال الدار تركا من زمان لزمان انت في ووالي ري كتوكو نوسي او بيرون ترانيو owo ma godin ma wi hun iro ni enikan ti ni rinu ran wa tele ni allah lojo to lo pada gbogbo nkan yo to ran gbogbo nkan a to iran ni to ba wa ninu ran kan ti ba tin bo e bo wa keke ro ko mo ti jo mo odun 15 lo ma joko bayi ma ara won kan kan wo so fun fun bi banwaju a jo ma rojo mo dagba pelu e mo so fun dadi wa pe baba e ma ma ara won kan a ji ni o mo ri bawo ni won se ri mo ni bayi ni wi wa won to o mo ri enikan pelu won mo ni mo mo ri bawo lo se ri bo da ni won ga ah won ni awon baba baba wa ni ohun lo ni won awon adi mi e ti won ma ntele ni o si so pe e ti won ohun pelu won ba jora won na awon omo omo hun won wa do re e pe ba won funra won na se ba ninu tanu won o ya do baba ta won o ya do lomi amo baba hun so fun pe gbogbo eru re o ko sibi kan ni akete ti ma fi bori afa nla ni o gbe kale ope o gbe kale tira re o yo kale o ko sinu apoti kan I pe n trace ibe fun o o ko odo nkan ma tora ni o ke kan sa re di waju o se rohun nge o gbe ma yin ma tora ni ke sa de de wa bi wa se rohun ni se ma ju o se ro ya awon agba owo yi ma tora te wa po lohun fe fi sola owo yi si lati ni anu olohun lowo lenu mi o fi se gbogbo n to ma se laye gbogbo gbon ni oda o keko tori ko ma jiya o si ni la kai ti an fi sowo yo se yi yo se yi yo se yi ko ni ri ma ni wa mi kọkàn wọ lọhun kó fi fọrẹ náà ni kò sí wáyé mi kankan bẹ. alimánu. ọ̀kan sì ń bẹ tí yóò lè fi dí ìgò kan ó yóò tẹ̀ tún máa pẹ́ ní tí ọba ká ni yóò sì máa rọ tí. owó yìí nù dẹ̀rọ ọlọ́run ni tọ́ba gbé fẹ́rú. alibi atúlẹ̀ ti yẹ iṣu fi alisaanu. inú dẹ̀rọ ọlọ́run náà ni environment kéèyàn wà lẹ́ environment tó dáa ìdẹ̀rọ ọlọ́run ni. tọba tọ tó fi mọ pé dẹrọ ọlọrun ọba ni lọjọ pé nàìjíríà à ń yọ àmúre ọlọrun nàìjíríà àwọn ìlú kan bẹ láyé tí gbígbóná wọn bá dé ilé ọmọ lana tí ò sì rẹni dáná sí yọkan lana ni wìí bẹẹ ni tójò wọn bá tún dé wàhálà ni kódà wọn tí ò tó wa ń bí láàrè wa ń bẹ̀ wọn bọba dé kánú bẹ̀ wọn tí wọn bá ṣe àsìkò ooru wọn ó lè yí ọ lọ́wọ́ bọba tó ṣàsìkò tútù wọn wàhálà náà ni bẹ́ẹ̀ ẹ̀fárómẹ́ǹtì inú ìdẹ̀rọ ọlọ́run. alẹ́hàwá ọ̀lẹ̀ sí àtàná fásúlì sànù. bẹ́ẹ̀ ni atẹ́gùn tá a ń lò yìí atẹ́gùn tọ́ba ẹ̀sís òun lọ́ọ́ fa gbọ́n fẹ́ sọ prison fún yàn kún ẹfun lọ́ọ́ksígìn tọ́ba ẹ̀sís omi kan lẹ́nu. alẹ́hàyàwá náà tù. inú ìdẹ̀rọ ọ̀hún náà làwọn ẹranko tá a ti kà kọjá. alimọ̀hún lẹ̀ sí yóò yí mi ní òkun láṣẹ yìí. àtàrà omi ni gbogbo tó yẹ fi yè gbogbo tó yẹ pátápátá àtàrà omi ló ti yè. alimọ̀lù. ọlọ́run wá sọ omi ayọ̀ nínú lẹ́yìn ẹranko ọkàn omi ọwọ́ awáfẹ́ àwa tìrìtì ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan bó ṣe ń jẹ́ dọ̀ra nígbà wọn ò mọ́ tọ́lọ̀ sọ díyà. alimọ̀lù kọ́ látàlá fi sùnrọ̀ tìlkáfì alimọ̀lù wálìbánú. sílẹ̀ tó lè háyà ti dúnìyà wàlìbákì yà tó sọlẹ̀ ha tó kẹ́rù ní nàrọ̀ bí kásá wà bá wà kẹ́rù ní àmàlà. alimọ̀lù wálìbánú. oníkòrò wà tọ́ ma.
Zina tule ayati dunia. Eso ni foma ni alaye. Eso ni njasi. Kofi mape idero olon ni. Ene olon bati fike. Olon fi basiri eni. Toba wa fwa. Walibaki atu soliyatu. Baba wa fwa. Toba lori. Yosa lekwe. Toba wa fwa. To lo dada. Toba jati pe. Geferi ayimore lo fi paro dada fọlọhun ọlọhun wa fi ajọ alimuna una nabil mali tasiru li hayatu dunya ani atan li ahliha ebe owo se ati mo pe pelu owo ila fi semi to da ninu aye wa lo ma yan pe ma fi semi to da ninu bisi aye re idha shakara an-nasu ala al-mali baba fo lowo to wa dupe المال ايضا ان كفر النعمه اوپے تو دا فلوہن لارو او دی ناو فلوہن اوپے نانی پے باون فو اوہن توجو اوہن اداہن نگے او لے ناو مو الوہن با اوپے تو دا نانی پے کو نہ باون ادا رے اوہن نے اسن معاملا بے بولوہن فو او نی توجو اوہن ادا رے lo fi ni wa nabi an ti won ko dani ti won mo ti won o fi se hun usmi amwali hi sadaqatan ko ma je tara fun won tutahiru wa tuzakim biha ko so wa ma ko fowo won ma wa salli alaihim ma se la inu usunu maamela nanu to ba ti gbowo sadua olorun ni la nabi to ba ti gbowo ba sadua fun won inna salataka zakanul lahu adua re to ba ti ni omo kan won bale so baba baba rowo to olorun fo lo to wa dupe to appreciate e sababun lilakil ummati bi asriha oni awon ni malerun lo se sababi to pa odidi ijo kan re odidi ijo olopa re lasiko won nipa to olorun fun won nike to fo ba lo ti won mori olorun qala ta'ala fi surati al-isra'i alam tara alam tarau anna allah wa idha radina nulika qaryata amarina mutira fiha fafasaku fiha fahaqaliya alqawl fadammarina tadmira fadammarina tadmira ti won ni won miss marriage e won omore olorun ba da marna hu tadmira oju naam oju ko won ko le allah gbogbo e da te abati sori fun ti omore in ti o gbe yin renu environment to fi ma pe environment to da inu ke olorun na lo olorun ni bolorun ba se fun o to wa yi kale re to da bi palace o je dupe laqad kana lisabahin fi mazkanihim ayatun jannatani an yamini wa shimali kullu min rizqi rabbikum wa shukuru lahu balidatun tayyibatun wa rabbun ghafur be environment tofu ma ipenu dero olohun le environment to da olohun wa gbe ti sabai wa laqad kana lisabahin fi mazkanihim ayatun aye kan bembe ami olohun ni nje janatani ayemini washima olohun ni janan beji okan wa lotun okan wa losi kulumi rizqi rabbikum won wa fenu kora won gbogbo nti won ba fe je be ni won tin ka je ni won tin mu je won si kuru lahu olohun ni edupe pe mi olohun leri dera yi malidatun tayyibatun warabun gahu toyiba ohun le farmenti atike fa inu farmenti koda inu dero olohun ni tedo babara re ni position abe to dupe ngege farmenti koda ninu dero olohun ba ni to babara re ni ko be abi ko dupe olohun inu e lategun idera lategun in to fi ma pe dera lategun lo si suratu sod naam wala qadi fatanna sulaymana fasakkarna lahu وَزَكَّنَا لَهُ الرِّيحَ تَجْرِي بِأَمْرِهِ رَحَانَ إِذُ أَصَابَ آية 36
fratu sword. Wa shayati na kulabana wa gawa wa garina mukoranina fil asfad aza atawna famunun ya musiki nigeza ategun ta nabi sulemana lohun so hun loda to in to fi mai pe idero olohun la tegun bo bi se control tegun olohun tin lo olohun ni iro si se o ta olohun ba sa tegun ogun inu dera awon olohun ba ni aza to una amini famulo ni awa musiki ewe ba ti wa je dara yi walakin walakin inda kufurani ni'ma ọmọ tó ti ajẹ́ dára ọ̀hún inda kufurani ni'ma ìdẹ́lá fọ́mísẹ́ ìdẹ́lá láfàtẹ́kùsẹ́ ìdẹ́lá láfi bẹ́yà ẹ̀fàmẹ́ntọ́ dà ìdẹ́lá láfi ìdẹ́lá láfi ẹ̀rọ́kùsẹ́ àmọ́gbà wọ́n sì ló tún òdúpẹ́ ọtọ́ rẹ̀ sí nǹkan mú. kọ́lá tààlà fi súnrọ̀ tilẹ̀ àhásá bẹ̀ yà á yọ lẹ́dí náà mọ́nú udhikuru ni madala alaykum isija atiku junudu farisalina alayhi riha atagun to bi se dera fa nabi suleiman tohun gbadun yin ninu dero olohun atagun gba tawon akon wa more re ti won ma tegun lori atagun na lo fi ba won ja ala mo fa tegun yan mo fi kile awon ko le ya you ladina manu e te le gbe mi olohun ba gbo udi guru ni mata la alaykum dere mi olohun ti mo se le yin le ri isijati kunjunu dun farisana alayhim riha wa junudan lam tarawa riha un mo fe lo ategun ni mo ran asi won mo fi okan na mo ogun mi omo ogun olohun po wala ya lamu junuda rabbika ila wa oni ko se an to le mayo mo gun olohun ohun ni bina murudu so lohun ya kata to efan lasan lo fi pa mosquito lo fi pa na murudu ngbe bo se no to lo giant to hun kin tun ma ra awon ti malaika se ohun mo tun po le ni ngbe bo se lo giant to kin ma ra awon malaika se e mo tun po le ni olohun wa ran fun si iwo ni jojo awon malaika se pe ko lo ba n destroy re na murudu a lo ni rara eh yan malaika se efan nbe mo olohun ogun wo wa lo ba nba ẹ̀fọn bá kó sí mú ọlọ́run wá fẹ̀sùn alágbára pé ọ gbọ́dọ̀ kú o ìwọ̀n kún yùn-ún ẹ̀kú abẹ́sí pa òun ò rí pa ẹ máa gbá bàtà máa gbárí òun bàtà wọn gbá ọmọ tó fi kú ọlọ́run ní atẹ́gùn mo fi ṣẹ̀dá ráfà nàbì sùlẹ́mánà àmọ́ gbàtà eléyìí láwọn ọ̀mọ́rẹ́ mi ọlọ́run atẹ́gùn náà mo sọ́dọ̀ mo ogun mo ní ó kiri àwọn mọ àtàmógún mi lam tarawa tẹyẹ fojú rí bẹẹ lẹranko ìdẹra ní jẹ kọlá tààlà fi sura ti yá sí ayàtà kàkọjá lára yí pé alam yàrá wa ná kàlákiná làwọn mi máa mi láti àìdínà ni a máa lahama aleko sàlánà aláhùn àrọ̀ wọn fún yín ni. wàmí ní ara kú bù hún wàmí ní àyà kùlù. inú dẹ̀ra wọn lọ́n pa àrọ̀ wọn tán bẹ́nu ọta ní ẹ̀ máa jẹ wàmí ní a. ara kú bù hún. ń bẹ́nu ọta ní ẹ̀ máa gùn. wàmí ní àyà kùlù náà wà láhùn fi hàmánà fi hàn. wọ́n gbà ta ní kẹ́ ẹ̀ máa gùn wọ́n hùn ọlọ́run ní. a ní ẹ máa jẹ wọn a ní ẹ máa gùn wọn a ní kẹ ẹ máa jẹ wọn a tún wá ní kẹ ẹ máa fi sàwọn àǹfààní míì. wọn láwọn òfin àmọ́ná fi wọ́n mọ̀ ṣàríbù àfàlà ẹ̀ ṣì kúrò. àǹfààní jíjẹ àǹfààní mímu bọ́yá dúpẹ́ ń gbà àwọn ọ̀wá dúpẹ́ ń jẹ́dẹ̀ra bí gbà àwọn òtúpẹ́ àtútọ̀ lòun náà.
ولكن ولكن عند كفران النعمة صارت بعد هذه الحيوانات نكمة نكمة انبات ودوبه akun kale fun yin ni eh ke ma je won ke ma gun won gbogbo ona le lo won si se ni more amunu won na ta tu tonu esifi je yin ya alam tara kaifa alam tara kaifa ma la rabbuka bi ashabil fil ayyakal gaidahu bi tadli wa salalehim tayran ni ababi Ajala onka sebe mako. Tera agonani. Allah. Tera babila. Se ita zendera funi tele tele mori. Okay. Ona nkoma destroy ni de bile. Salalehim. Toironi ababi. Sorry kwa mori. Teri mi himi jarati mi sije. E wona funa se afunla barani. Blossi nuna. Ijini lo ma fenu bi okuta nbe ko ma so lu won ajala o kasifin ma ku abara ti won wo madina ti won ro pa lagbara kan la won olodun wa na ye si won lo destroy won olodun ni awon lagbara won ba dabi koko teni jeku ah olodun ga ma so oro allah ala al wada gege ala onka sifin mako ala wada gege bi koko teni jeku koda koko tena jeku ni ma bi o se ri ka to ko yi teni jeku ola ni ani eje la ni lo lala si won ko destroy won o si destroy won nge eje la wa olohun ba na si won kan lo lala si won o si pa gbo won re egba tun won ma je won a lo fun won lakoko ngbe ko ma je ike fun won e ma je won e ma gun won won o ma oke oya atonu e pada be lo mi dani e ma lo te n gbadun ta mu jade nbe te n lo te mu te n we te n rin ninu re igbo bi te fe lo mi gbe yin lo laye e ba ti gboko yin sibe yo gbe olo ni yo ko sibi to le rin de awon ti an ba rin ni aye to ba di London ti awon eyan ba fe lo somo te fe lo simi won wa lo sinu oko oju omi o le lohun fe ma gbogbo London yen ika abi lu mi o le wa nu oko oju omi afo didi ose kan awon mi lo su kan be yo ma gbe won kaakiri oko oju omi odidi aye kan na de lohun gbogbo nka lo wa nbe ko si ti o si nbe so eyi to wa je keni olohun lo mi kan won na ngba ti won mo ore mi olohun ore won na omi won na mo tun todo e ibe to dia oun na mo pa won jo nuwu re isuratin na qala nuh rab inna asani wattaba man lam yaziduhu malu man lam yaziduhu malu wa waladu illa khasara wa makaru makran kubara kiluna rabba lam yajidu lahum min dunillahi ansara wa qala nuhur rabbi la tazar ala al-ardi min al-kafirina dayyara innaka in tazar yudillu ibadaka wa la yalidu illa fajira kafara rabbi اغفر لي والوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا
wọn ṣe dẹra fún wọn mọ ni wọn máa lomi wọn ń gbádùn omi wọn wọn máa yí omi ọlọrun lómi náà mo fi pa wọn rẹ ńgbà tí nínú rìpọọtù wọn fẹmi ọlọrun tó ní wọ ọlọrun. wọn kọ lanu rabbi. ó ní wọ ọlọrun. iná o àṣà òní. àwọn ìjọ mi ń sẹ̀mí. wọ́tábà ń máa lamú yẹ̀sídì wọn máa lù ú wà wá ládùúgbò ńlá. wọ́n ń tẹ̀lé nǹkan tí ó lè lé wọn lókun kò lè lé wọn lókun lọ́mọ kò lè lé wọn lókun lówó kò lè lé wọn ilé àzára òfòló ni yóò lé wọn kún. wọ́n má kàrú má kíra ń kó bára. wọ́n ti kọ́ kíná ní ṣe kíkọ́ kíná. wọ́n kọ́ lula tàbàrú náà lé àtàkùn. tí wọ́n ń sọ ní pàwọn ò lè fà wọ́n lọ́wọ́ ọba àwọn alẹ́. wọ́n lá tàbàrú náà wà dá wọn lásùn kan wádá ọ̀sà kan ní jẹ́ bẹ́ẹ̀. ṣùgbọ́n ọ̀sà kan ní jẹ́ bẹ́ẹ̀. wọ́lá ẹ̀kú sà. ọ̀sà kan ní jẹ́ bẹ́ẹ̀. wọ̀yà ń kọ̀. ọ̀sà kan ní jẹ́ bẹ́ẹ̀. wọ̀nà síra. ọ̀sà kan ní jẹ́ bẹ́ẹ̀ torí sẹ́kọ̀ọ́ kan ni wọ́n ń lò ó fún èyí tí wọ́n pè ní nàṣírà bí wọ́n bá lọ jagun òun ni wọ́n lọ bá pé kọ́nà àwọn lọ́wọ́ bí wọ́n bá fẹ́ lọ sọ́jà wọ́n lọ bá pé kọjá àwọn kọjá káwọn òjèrè ń bẹ̀. o kò sáwọn ni àwọn ọlọ́run ọba tí wọ́n ń sìn nìyẹn. wọn kò di adọ́lù kẹfì rọ. ọlọ́run ni wọ́n nù lánàá tí ọmọ níwọ̀n. wọn la tẹ̀sídì sọ́ọ̀lì mi iná ilà dọ̀làlà. ọlọ́run náà wọn alábòsí yẹn kò ní lẹ́kùn kankan fún àánú náà ni ó jẹ́ sí fún wa. mímọ́ kàtí àti ugurikun bá ó di kìlù náírà. ọlọ́run nínú tí wọ́n ṣe ni inú àṣìṣe tí wọ́n ṣe wọ́n rọ́ǹkì wọ́n láwọn ò ní sìn wá wọn ò lo muhammed àtọ́dá pẹ̀lú mi wọ́n rọ́ǹgì wọ́n láwọn ò ní tẹ̀lé lúhù tí mo rántí wọn wọn ò lo muhammed àtọ́dá pẹ̀lú lúhù. mímọ àkàtì àti ìgbìrìkù mọ̀tẹ̀wọ́rì yányá. òdìkìlù náírà. ọlọ́run ni mo ta gbogbo wọn síná. pàlàmúyẹ́jì dùlà omi dùnìlá ìyá sọ̀rọ̀. tó yàtọ̀ sí wa tí ó wàá gbà wọ́n lẹ̀ tó lè ràn wọ́n lọ́wọ́ nu wàhálà tó gba àwọn òrí ọmọ ìyí tó wàá fi pamọ́ rẹ́ ìgbà tó pa àwọn rẹ́ tán wọ́n ṣe kúfùrù nímọ̀ wọn ọmọ ọlọ́run àwọn tí wọ́n wáá dúró tinúhù wá sàdúrà fún ìgbẹ̀yìn ayọ̀ yẹn náà ni tọ́wá ìgbà tọ́rọ̀ wá dúró jẹ́ tinúhù wá ń sọ yí pé. wọn kọ lànà ṣọra látàdáyà àlẹ́lẹ́ àdì mí nàlùkà bìrì nàdà yàrá ìnàkà ìdàdàrí yùdìlú ìbàdàkà wàlá yàlídú ilá fàjìrà kàfàrà rọ́bì kìfìrì ni wàlíwàlí dáyé. ṣé àmọ́ pé lọ́hùn ọlọ́run ti sọ fún tẹ́lẹ̀ ibi tá a ti báyà kan ṣe máa túkà ní ọwọ́ a lọ síbi omi ibi tá a ń sọ pé mú wa ní méjì àsìkò tó kú ò ti tó. wọ̀nyẹ́ sinawul fúlùkà wà kúlà máa mara lẹ́yìn mọ́lá omi nǹkan omi yìí ṣàkiri omi ni o. kọ́lá ń tẹ̀sí karu mi nà fáyín nà sí karu mi kún ká máa tẹ̀sí karu. fọ̀sẹ̀wò fọ́tẹ̀ lẹ́mú nàmọ́ nìyà tí ọ̀sẹ̀ bọ̀nìyùkù sí i. mọ̀nìyà tí ọ̀sẹ̀ bọ̀nìyùkù sí i wọlé ìlú alẹ́ yìí ọ̀sẹ̀ bọ̀nmọ́kì. ọ̀rọ̀ àdéhùn ibẹ̀ wọn wà títí. ata ìdájà amúnà asábùnánu eri bẹ́ẹ̀ wọn wà tí ìyàwó ọlọ́run tó fi dé wá bá wọn níta fi níjọ inú sí ayàtọ̀nu. àwọn padà àwọn ti lúwọ̀ padà. kọ́rí àtún kaná tí a mọ̀ náà ti fana báyì máa nù á ilà ká ó máa yọnu sá. ọ̀rọ̀ lè mi ò rí rí kọ́lọ̀ wọn mú lọ́nà gbogbo ọ̀sẹ̀ ó nílùú tàwọn àjọ inú sáà yóò wọ́n ò rí rí òun ò rí jọ kan lọ́la kọ̀rẹ́ àtẹ̀nù. kánà tí àmì yẹn tà ń fanaba ìmánu ayé làkà ọmọ yóò nù sáà. bí ìgbàgbọ́ wọn wá ṣe wọn láǹfààní ọlọ́run láti jọ yúnú sáà àwọn eléyìí ọgbà àtá ọjà tó wọn bẹ̀lẹ́ yà jí. àtà ìdájà amúrun náà wà fara tanu. ọlọ́run ni wọ́n sagidi t
ti ya wo Olorun ba fi de ta fi ni ko bi ose yo omi ngba san ma jade omi si ngba le jade bi e ma pade ara won kulina mil fiha min kullin zawjaini sna ama onu ko saji ko ma ko saji ko ma oya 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 ma ku won meji ma da won sinu oko ti mo ni okan wa halaka illa man sabaka alayil qawl ani la man sabaka alayil qawl Olorun ni gbogbo won mo pale ko se ti mi o se kunu ti npare titi ka yawo e wa man ni amana wa ma amana ma o illa qali Olorun ni awon gba fun ibi mo fe lo nbe yi ti de be ngba to wa pa won re omi to fi pa won re hun na àwọn tí wọn wá gbà ní omi ìhun náà lọlọrun tí wọn fi ṣe solution àgbà tí wọn ń sọ yí pé. ìlàyánú bìtìbí sàlámì mi náà wà báraka tì ní alẹ́ ìka wà láàwọ̀ máa mi mi màmá ká. lẹ́yìn tó jójú kẹ́hún bẹ́ẹ̀ gan ni pé rírí kàbú. wà kọ́ lárí kàbú bí bísímìlà ìmọ̀jírí ha wà mú isá. Omi náà solution. Tó lọ́pọ̀ tọ́lọ̀ ni ọkàn. Ọkọ̀ tí ó tù wọn kìí sọkọ̀ tí ń rí ilẹ̀. Ọkàn lárúkàbù fi ha. Ọlọ́run ni kó wọn sínú ọkọ̀ tí mo ní ọkàn òun. Irikàbù fi yẹ tètè máa tù ú lọ, ẹ máa tún ọkọ̀ lọ. Bísímìlà ìmọ̀jírí ha wà múrísà. Báyìí náà ni kò máa jẹ́ tọ́tù, òun náà ni kò máa jẹ́ bírèkì. Nna rọ́bì lágàfóró rọ̀hí. Ọlọ́run ọba ni gàfúrú àforíjì wà. Ìbí Ọlọ́run ọba ní ń kẹ́yàn. Wáyà tẹ̀jìrì bí fi máa ò jẹ́ kàlìjìmbálì. Ọlọ́run ni wọ́n tu ọkọ̀ yẹn lọ fí máa ò jẹ́ kàlìjìmbálì ibo ní títù. Eré omi ni. Omi yẹn náà ń solúsàn. Nítorí pé àwọn mọ̀dẹ́rà àwọ Ọlọ́run wọ́n dúpẹ́ omi ìhun náà nífìlà yìí àwọn tí ò mọ̀dẹ́rà mi ìhun tí wọ́n ò máhùn omi ìhun náà nífìpamọ́ rẹ́ mọ tóònù omi sí nǹkan míì fáwọn. Làwọn onímọ̀ wá ní ẹwájú ayé ẹ wò láàrin olórí méjì èyí tọ́lọ̀ ń sore fún tó mọ̀re àti èyí tọ́lọ̀ ń sore fún tí ò mọ̀re èyí tọ́lọ̀ ń sore fún tó fi tì sọ́dọ̀ Ọlọ́run àti èyí tọ́lọ̀ ń sore fún tí ò fi tì sọ́lọ́run. Bẹ́ẹ̀nà rọ̀hí ti ṣáàkiri wà rọ̀hí ìsìnlẹ̀ káfírí. Nàràwù náà mi ni àmúsílẹ̀ àti nkùnrin àníyàn ti ń ké fàṣídà dárọ̀ yìí tó lè ká omi ṣùkúrà. Ìdá ni omi lọ ìṣubú àná. Àgbáyìn náà ló púrúfù méjèèjì olórí tó dúpẹ́ tó rọrẹ Ọlọ́run tó dúpẹ́ àtẹ̀yí tí ò dúpẹ́. Àgbọ́n ni wọ́n mú méjèèjì wá. Wọ́n kọ́ látàlá fi sùrọ̀ tí Namli. Wọ́n á ní ká padà sí Súràtù Namli. Wàhùn ṣe ọ́. Wàhùn ṣe ra lè súlẹ̀ máa ń lọ́jú lódù. Mi náà lè jí ni wọ́n lè sí wá tán ìrì bá ń yú sáwù. Àtà ìzà táwọn aláwa dín Namli kọ́ látúnámlá tún yá. Olórí ẹni àtòrè fún Ọlọ́run ẹni àtòrè fún tó mọ̀ọ́rẹ́ àwọn Ọlọ́run tó dà padà sọ́dọ̀ wa Ọlọ́run ní màá pèjúwe fún yín wá lọ́dọ̀ Nàbì Sùlẹ̀mán. Wọ́n ò ṣíra lè Sùlẹ̀mán àjùnú dùnmí náà lè jẹ́ níwálé ẹ̀ ń sìn. Ọlọ́run nínú àwọn ọmọ ogun ta kó ti Nàbì Sùlẹ̀mán náà èèyàn ń bẹ́ẹ̀ nú ẹ̀.
alijanun benwe wa tairi eyan benwe fa unyu za semana la ku awuwe kon ma ba semana ise ni ma nko won ri ataida atawala wadin namli o ninu ni ajo re won wa de bi awon awure be wa laye ti won ti mo fi won ti ni camp won kala tinamula tun ya ayu annamlu won se mbo wa ni awure be lo wa ri semana timbo eni to je leader awon tojo ga won o wa ni mo pe yi ko da yu annamuludi kulu mazakinakum o kan no wa so pe di ulu mazakinakum o wa ni wa ti mo so ko ja labe ku ta loni nipe n to ba mu daba olohun to ma bo the first secure awon tin ko je eyin yen si secure wa ti allah nde on daba mu fi mu daba to le si ko awon tin ko je to le wa sa we niyan o si ki awon to ko je to ke won tin lo bi pa run won fe lo pa run ni ke tin bo yo pa won o la tinamula tun ya ayu annamuludi kulu mazakinakum e wole ki won ma ba parun la yati man nakun suleiman wa junudu qala yo ologun ni nbo hun to ba de pe la awon toreje won teyin mo le awon ti eni ma pa won te nkankan won lo ti won niyan dabo ologun lo ni akiyesi lati gba won tin ko je o gba won le lo wewu ki leyin olori wa nwo ta nku jojuma ngedebe won lo gba won eyan re le nibi ewu ki lo wa seyin olori wa ta nku jojuma e ma yo pe budget te ba fe pass yi nikan do je yin logun le tori e pe si house bi abase mi abase pass budget president yo lo ba won la house tori wa na lo house pe gba mi kini se sa won eyan mi tin ku yi قال تنامل يا أيها النمل دي كل مزاكنكم أبو ربي دبا قال تنامل نبلا تو كانوا أبو ربي كان لو كان سوي إيه أبو دو باي يكون بابي كل مزاكنكم إيه سوينيا ibi a fe wa lo ju bi ta fe lo nbe suleiman wa gbo ta samado coming goli ha olori tohun ma ori olohun to ma lope ti o ma ni yanran ko fi se fari suleiman wa gbo olohun ta wure de so ni pe tori mi na lo fi so won kan la rabbi tabassamado coming goli ha tabassama ori pe gbogbo eni ti e ba re mi inu ri oda nde ogbe ndi ki ba re rin nu ri oda ni o pe ka ni o tun papo ju ko di ti were o ama labe bo se le wo ri ah gbogbo ju aye te ko sa ma fajuro ori ntinu edu si tabassama la alquran wi o ni gba se manu gboro ohun tabassama dai kan ni golia o ba gbe yi muse o ba re ni pe eh wa kan la rab ko ro da mi mo وقال رب رب ابي تو اكو روسي تي او با جي مؤمن ني بي ما د الله ابي اوانا ابي اسولاده كودا دابا له كان تو ما بان بي او وو بي امينا كوكورو تو دامي ما بي مين بي ني بي نكوجا اه وقال رب اما غبر غباجو اي ابا نكان لاي دي انا Allah. Ta baba ba nlo ni ajo. Ke se be yan ma ti o se ki ma to ma le bi ko pare un rurururu rara. Ti a ba ni bi e won wa duo. Won a bi o kan na agbadagba. Baba e ma duo. O na be da kan won be bi na ja salama si won. Allah. Ka ka ma ma ko ja lara won gbogbo gba jojo ojuma. Allah. Awure bi awon agbadagba lo nu wa ni afanu gbo. Afanu gbo won pe won ko ka baba. Wọ́n á kó gbà wọ́n á wá fi ṣúgà kó wọ́n á ní ẹlọ́dẹ àfàwọn àfàánú gbó suleiman némi náà ó tún dẹ ẹ ó wá bú ẹ̀rín ó ní. wọ́n la rabbi ausiri ni ani asukura ni matakalẹti ani antalai. borí nífà lẹ́ẹ̀kan náà lọ́sọ̀kan lẹ́nu ọ̀la ni ọ́ darí padà lọ bọ́lọ́hún pé mo ti jẹ gbèsè ọpẹ́ ibẹ̀ wọ́n lọ́hún. Rabbi, I'll see you.
gba mi laye ani ajikurani matakaleti ani amdala yawala walida kinde dupe kini idera ti olohun oba to se ani amta alaya ah idera yipo emi kan na ni nkonturu eyan emi kan na ni nkonturu adijanu emi kan na ni nkonturu eye kokoro awure bedaba awure be tun wa dami mo gba mi na ikin le dupe dera to se lemi leri wala walidaya ate to se fa won bi mi leri mi wani amala salihan darida li badi kufuru talqani bile kan aya ta kale la yari dali badi il kufra gbogbo eni ba sa imore mi olohun ni yoru si ama wa in tashkuru yardahu lakum ama te ba dupe in yonu so pe o wa ni wo olohun oba ma ma je nfa imore gbeyin dada yi je sise ti o yo wo olohun oba ninu wa dikilini bi amatika fi ibadika salih mo je wa du kin lo layi to ma yo mi ko nu awon ajo emire bo ba do won o mi ibadika asalihin na awon ire na ni ko fi mi si won ni apejuwe olori kanu to dupe ore o wa ko apejuwe elekeji tolorun sore fohun to fi ayimo ore san fọlọrun lodo karuna inna karuna kana min qaumi musa fabaqo alaihim وَهَدَيْنَاهُ مِنَ الْكُنُوزِ مَا إِنَّ مَفَاتِحَهُ لَتَنُوءُ بِالْعُصْبَةِ أُولِي الْقُوَّةِ إِذْ قَالَ لَهُ قَوْمُهُ لَا تَفْرَحْ إِنَّ اللَّهَ لَا يُحِبُّ الْفَرِحِينَ وَابْتَغِ فِيمَا آتَاكَ اللَّهُ الدَّارَ الْآخِرَةَ وَلَا نصيبك من الدنيا keji tolorun sore fun tohun o ma lori ko ma so pe olorun ni karuna inna karuna kana min qaumi musa baba go alaihim olorun ninu jo musa ni karuna wa tele fabaga alaihi ko to deni to wa gberaga le won leri wa atainahu min alkunuz olorun ni mo fun karuna atainahu mo fun min alkunuz tin je jamu kansu olorun ni mo ko keti ma inna mafatihahu latanu bil usbati ulil quwwa ibi to lowo de ibi to lalade kokoro sefu karuna oro na gidipo olohun oba ni won gbe izi qala lahu qawmuhu la tafrah
ọlọ nígbà táwọn àjọ rẹ ń ṣe wá sí fún ipe máa yọ ayọ yìí pọ fàtẹ bí fi máa àtàkà láàrọ lọ aláyò ìbòlè fárí iná wà bí tẹkí fi máa àtàkà lọ ó dára láàkíyà ìtọ́lọ ń ṣe fún ọyọ ọ̀run ni kò fi wá. wà látàzánà sí bàgàmì iná dúníà. àtẹ́kọ̀ọ́ gbàgbé nípa rẹ láyé. wà á sí ní gàmọ́ àásánà lọ ọ̀hún ilé ìta. àmọ́ tíráì ṣe dáadáa sọ́lọ̀ ń gẹ́gẹ́ bó ṣe ṣe dáadáa. wà látẹ́bù kílí fàṣà dàbí ní àrídìí. má tẹ bàjẹ́ lórí ilé ọlọ́run. iná lọ àlàyé ìbò ni mo sì dín iná. ọlọ́run ọ̀làjò ọ̀gbẹ́ni tí bá balẹ̀ jẹ́ pé lá. ìbò ni mo fò sí dín iná kọ́lá iná máa ń ti tún aláìlẹ̀ mi nìyí. ibi táwọn lọnà nígbà wọn ṣe wá sí fún ìdí kárúnà wí fún wa ni pé. iná máa ò ti dùn aláìlímì ní ìdí. aláìlímì ìdí yẹn kẹlímẹ́tò kúfò ìmọ̀ mímọ́ ikú ojọ́ o ọlọ́run lẹ́nu ìmọ̀ fún ìmọ̀ mi ọgbọ́n mi ni mo fi kó ojọ́ ọlọ́run kankan kọ́ wọ́n ní gbólóhùn tọ́sọ ọ̀hún èyí ò túmọ̀ sí gbólóhùn ọ̀pẹ́ gbólóhùn gèfèrí ni lọ́jọ́ kọ́lá òun náà fi lé fún un pé. àwọn àlàmì àlàmù àná lọ kọ́ ní àhálà kàmí ń kọ́bù lè yí mi nàlùkùrù. àná lọ kọ́ ní àhálà kàmí ń kọ́bù lè yí mi nàlùkùrù. ìgbẹ́ mi aláwọ̀ ọba àwọn àkájí síwájú rẹ̀ tí mo ti pa wọ́n rẹ́. mo ní wàá ṣàdùnmí ní ukùn wa táwọn akíntarun já mọ́ a. àgbà àti bówó nìkan ni wọ́n ní sálágbára ní ọ́ni àwọn eléyìí tí ń tún sọ yìí wọ́n lágbára. wàá akíntarun já mọ́ a. wọ́n lówó wọn kówó jọ. wà láyò sí àlùwà àdúlóbè wọ́n ṣe kò jẹ́ mọ́. ọ̀la ni a máa fi mí pa àwọn pòkì hun ń pa àwọn ẹlẹ́sẹ̀ ni. kẹ́lí máa. Títù aláìmọ̀ ìbí gbólóhùn kúfúrú ni kò dúpẹ́ fọlọ́hùn pé appreciation kéèyàn ó dúpẹ́ inú húsínú muhammed ni kọ́ ọmọ dúpẹ́ inú sùúrù muhammed ni lọ́jẹ́ kí ìmáàmù àdé ọ̀sọ́ yí pé má. mo ń jẹ́ wàrà ní ìmọ̀ tàbí ṣùkúrì láhùn yàgàṣà àlà ní ìmọ̀ tí mo kì í ta àlà. yàgàṣà àlà ní ìmọ̀ tí mo kì í ta àlà. ó ṣàkẹrù ní ìmọ̀ tàṣà àdá tí mo mú o mọ̀kànlá tún láhì lẹ́tí kọ́lá láì ṣàkárí tún láti dáná kan lákínà máa kú fúrú mú gẹ́là àlékún fúrú bí ní ìmọ̀ tí ẹ̀ dín òyìn lá. zawali awa shukuru abukola. zawali awa shukuru abukola. ẹsẹ̀ gbẹ̀yìn ni mo fẹ́ lò yí pé. wọlé kúburú bí ní matiye dirun ilá. kí wọ́n ṣe èèyàn lóore kọ́ máa appreciate kọ́lá ń ṣe ọ lóore kọ́ má dúpẹ́. yẹ́dí òyìn lá zawali a. ó ní máa ń pè yàn lọ síbi kọ́ sọ kóore ìwọ́n sọ kalẹ̀ ni. Ore ta ni. wà ṣukuru abukola. kéèyàn odúgbò ẹni máa mú ore sẹ́kù. lẹ́gbẹ́ yẹn dúpẹ́ fún ọlọ́run ọba tó bá sọ̀rọ̀ fún yẹn ni máa mú ore sẹ́kù. abẹ́dà tó sọ̀rọ̀ fún ọ. abẹ́dà tó sọ̀rọ̀ fún ọ. ẹ̀yàn kí inú húsùnù muhammed labadebe ọpẹ́ wà nú ẹ̀ lẹ́yìn ẹ̀. àwọn àfáà fojú wo ipe nu muslim muhammed ti ń bẹ nínú mọ̀kọ́sídù sẹ́ríà. husnul muhammed láti bí mọ̀kọ́sídù sẹ́ríà ti yẹkùnú ni wọn lọ́wọ́ anàlùkùrù anàlùkẹ́rìmà fi àmúrọ̀ ní ìsinmi. wọ́n ní alukuhani wà yí àlè ọ̀rọ̀ méjì bẹ́ẹ̀ nínú alukuhani yìí. Humọ ali alifa azu wali ma ba ni wali ma kọ si dun wali ma ni. Alifa wali ma ba ni. Àwọn arafi tí wọ́n fi to Alukur'ani àti bí wọ́n ṣe gbé kalẹ̀. Kọ wa ni bí wọ́n ṣe gbé kalẹ̀ ni náà lọ́mọ. Àbí wọ́n ṣe hàn án lẹ̀ hun ọyọ̀ nǹkan mi nu ẹ̀.
eyan yo nkan mi jade nu e wali makosidu wali mani makosidu ati maani ohun wa lo bi nkan marun tawon afa pe ni makosidu sharia sharia akoko nbe won gbe latara esin elekeji ohun ni akilu eleketa ohun ni nafusu elekeri ohun ni iridu elekarun ohun ni malu marun ni bawo ni wo ma ni e te wa fe se lara marun ina si ni osun ma mala wa fun ara re ate itawen yi o fi bodu pelu e ibe fun ara re ba o lo se fe se pelu marun ta kai npa esin re adin adino wal nafsu wal akilu wal iridu wal malu akoko tin je esin olohun lori le esin olohun yi ta le so pe osinu le mo amala imbembe la ni wo pelu oba todo dinu re bo se bodo ra lare won o fi gbo won o si bodo bo ra lare esin omo niya a bo ko si nu o sun maamala ka diyan lo pe ko ma sin olohun so le maamala ni o le je christian ko gba muslimi si bi se bo ba ta tu ko esin re jo lo si abile yan je muslim ni ko muslim to wa gba christian lo si se re to wa lohun lo so sinjo sunday ko sai yi un le ti wa yi ko sinu o sulu maamala won ediyan lowo esin esin ya ma di lowo esin re nge ma di lowo esin re to ba lohun fe sesin ma di lowo ko wa ko fun yi un ni ada even just pe to ba ti ri igba ta ti bere oro ramadana yi oro esin oro esin oro esin lantrich mo so ko sun maamala temi emi re mare ni e lari won o si bodo bo oro lari nje mare emi re lare ti won ti won bo oro lare gbogbo e da ti ba ti re mi omo la keji lare sul maamala ni nje gbogbo e da ti ba re mi omo la keji lare iwa ti o da ni la fin pariwo fa won oluwa pe be mi se nso nu ke se ntolo ni fe ti rara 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 kemi omo bo kemi omo bo lo je pe nu seri awon fina to ba lohun ro opin to ba wa para re yo wona ta ya fi sere ni ti ya lohun ro un kan ro na ni bo ti su un ba be so mi ah alo committee society ah ninu seri islam o wona olohun o fore mi sere ba hun Muslimu amalati bin nafusi Ayinna Allah ta'ala Amara nabi ifusi nafusi Fi kathiri min ayati il-Qur'aniya Olo fe kaso emi Emi o fe kaso Lo fi jasi pe olo ni Toba ipayan muta amidan Wajazahu jahannam Toba payan to mama O mama pa Ma unka tolo unka chindi ومن يكد المؤمن متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغلب الله عليه ولعنه وأعد له عذابا عظيما payan muta amidan to ba payan muta amidan to mama pa bi temi lagbara denu e waste e ti wo kan waste e to ro ko yi sibe e waste e won waste e to ri po won wa ko o wa ri le ni mi fun o wa ni won waste e
abe je du contract pe ti oba ko lo na ko ni ja ma mi lowo e waste e emi to da Allah ola nto oba pa yan muta amida to pa mu mi ni to ma ma pa jahannam ola ni yo wona ina lo wo tori po pa khalidan fiha si ma be ninu na won lo inu na yen lo kanin ke se ni o ma be lo nbe won gadi ba lo won alehi ola ma wa wo le ngbo ba wona ma wo awon jerima to lagbara gadi ba allah alehi ola ni binu si wala anahu ola ni binu to la anahu to se pele wa dalahu azabani asima wa fun yin pe npese iya fun iya iya to le iya letere bi o tun pese fun itori popa yan muta amida o ma ye eje yan to ti wa lorun re bani wa to lo pare idajo yin na ni boro zeri azedinu to ba ti to lorun ba ti bi aya kan wa lede okan ibe na lo fi keji si kiasi lo se nbe Boto para re na to commit inside na inti o select o nanu jazawun jahannam awona khalidan fiha o ma benu na lo gbere wa godi ban lo hun alehi o isi tun binu si o wala na o yesu sabili o wa dalahu azabani azima adeun si wa po jeya iye letero wa le fun to ma je e ntori nti o fa ti e na ni yi pe emi to wesi won ko ni olorun lo ni nge emi to wesi won ko ni olorun ba lo ni o ma ma la to se fun ara ti la re mi re ni pe ba o le mi won o se ni bo gbogbo ona ti o gba bo lo igi ran lowo akalu fi suratil maida o tori eleyi hun ke ma ma para yin pa gbugba loje ko lohun o wa gbe ofin wa minni ajli dalika katabuna ala bani israila annahu man qatala nafsan bighairi nafsin aw fasadin fil ardi fa kannama qatala an-nasa jami'a wa man yahya fa kannama ahya an-nasa jami'a wa laqad ja'ati rusuluna كثيراً منهم بعد ذلك في الأرض المسرفون من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفساً بغير نفس pani o basadin fil ardi abeni ba se baje lori ile fakanna ma qatala nas jamia ma wo lohun ma wo kora na ola le ni ba se baje lori ile bi igba to pa gbogbo eyan run ni o nge lohun ni en to ba se baje lori ile bi igba to pa gbogbo eyan run ni wa man yahya fa kannama ahya an-nas jami'a ola en to bayi se sabi temi awon eyan fi ye to se sabi ta awon eyan ye tun oku ma bi gba to pe gbogbo eyan loye e sa be ni sun bo ba se wa je sabi ta awon eyan fi parun bi gba to pe gbogbo aye lo parun emi kan lo parun ama idajo tin gbe fun idajo ko gbogbo aye lo destroy الإسلام وتعامل الدين المعاملة الإسلام وتعامل الدين المعاملة ودي القرآن ني توري اوا ما كيو متعمد لا سو اني تو با با يان تو ما ما با اني تي او وا سي ميستيك نكو بي تو في ما تو با يان تو لاسيدنت تو كو دا نيبو اون في كولو باي ميستيك Olorun gbe dajo te wa o leleyi won wa ma kana li mu'mini an yakidu la mu'mina illa qata'an wa man qatala mu'mina khata'an fa taghriru raqabatin mu'minatin Olorun
to ba pa mu mi ni o se mistake lo fi pa oda ni abe by mistake to ba pa be fatahari ruro kan ba tin mu'minati wadiyatun musallamatun ilali oro ni tan o wa fu o tu ku leru o du ta eru to fi se tan awon o tu wa se dara ta mo ara ye yatun musallamatun ilali illa ayasadaku ko gbebun fun won ko temi eni to lo amo fi jire be Allah ijire be lo fi jire be ke je po ka o pe to imi titin ni gberegbere ka ti e ba nu kini ki wa se Allah ni to ba ka ju re ba n to ba lo yo tu doran fun o nge Allah ni to ba ka ju re re be to ba lo yo di ara fun e nja ti pe emi yi inu ma consider se ri amara nu lat pada to bo le o kan le ni temi emi o gbodo waste ba se waste emi un ke mi o waste su ma amara ni ka ma waste emi ohun ni osuno muamala pe faptegi fima adaka lo dali akira wala danza nasi baka mina dunia asin kama asana Allah wile wala tebugili basada fil haridi inna Allah ala yuhibbu al-muhsinin Subhanallah.